mo wa tun gbadura na fa to fun yin nile ina won ti fun yin nile ni rere ni won ni mo si bi fun yin ami o ba hosana ye o ese o baba e mo ji emi ti yan kadara temi na tun ni en to ba de yan kadara ti e o ye ko lo pokuso brother ati le sa baba wa yi kilode ati ramota kilode latest alert I joke I joke, ati ramota ile ni mo wa ti mo ri pe lara opposite e pe won fun ni ile se get inu mi do are mi ku koda mo le o da mo pe mo ni lati de bibi se lo to ni won ni pe ile yen pe koda on ko ti e je mi so awon kokon ati mo fe ka won fast mo ni pale to fun to are mi le ma so pe iro ni kini ko ta ba fe lo si tabi ta ba fe lo gba jare emi ma tele inde be ti ma se video ta won yo ma re se get ati ramota ile yen ni bo lo wa owo de gilede owo de bo owo de ni ri gilede ki lo ko ato fun ni le no won ti oni ti glory glory ni tan ninu wa o ni tan de ati ramota oya mo wa fe be n fe be ni le yen bawo lo se je bawo lo se fun yin gongongongongo Egba ta do si kini yen gogo ni. Okay. Won pe wa ni pe ka mo. Awon awa so obirin yen go pa te bayi. Awon na pa te bayi. Okay. A se wa ni bo na se ko wi fun wa ni pe. Fun na fun anu mi ni. Ah! Omo orire la ni o. O ko pe bi ke wa. E je debe, won je fun yin. Ah, anti ramota. Olorun to se le. Onya, mo yo no nda kimi o. I don't like you. Kadi ma chori. Kadi ma Wow. Ati ramota lakayo yin o ni gbe be ni tori gbogbo nkan lo ni dadura a ni pe nkan to da o n fi adura eyi to ku die ka to na o tun fi adura ati ramota ko ni baje fun yin ogbon yin o ni wo mi ati ramota ma fe bere nkan kan lori ile nsin ki le ro te fe ko si lori bawo le fe ko ri long story le fe ko si lori kishin ma wa legbe kun omi ma wa shower ma wa gbo be ni kishin ma wa bayi toilet ma be ni olorun je ma se lagbo olorun olorun ma se so ati ramota ba nsin pe ofun ile adupe fo lohun three story four story le be ko si lori adupe fo lohun emi fe post video nsin fa awon fans ololufe yin awon to ni fe ti mo mo pe won le ninu koda ninu awon fans wa awon ko te po le ko so pe oya ise to ma fi bere lati bere dopin o ma se block ni cement ni abi e ni gbagbo mo ni gbagbo ko si nkan ti olohun o le se sabi mo paro so ma gba account number yin lowo lara nsin ma place e si awon to ma help yin to ma run yin lowo to ma abo ti college si lori ni mo college ile lasan ni ko si problem olohun to se ile o ma se be ma se ko be ma pare e lagboro olohun ati ramota inu mi really dun le ni mo wa se ti mo n pe wow mo ni lati lebi so ati ramota orin wo le wa mo te le ko fun e mo kini ri ke te le ko je pe onu olohun go ma pe mo mi ko mo ni christian mo ni muslim oya akọrin alawo ngba yen mo ni christian akọrin alawo oya mo dupe pe mo ri adugba mo dupe pe mo ri adugba tori ki n se gbogbo eniyan lori anugba e mo pe opo wa te pon sare lala koko jojo bi pe kawon ti e le di onile ko ti e ra ile lasan won ori o le yin wa ri lofe ati ramota olohun to wa se le o ma to se moto laipe amen olohun to se le o ma to se moto laipe ati ramota elo le wa pe mi le fi support yin gege bi omo ekere temi ta si jo wa Mo gba ta ba yin pa kanu ni bi mo ko le gbe mo mi na Abi Jesu. So ati ramota ni apoti temi. Ko fi be po o, ko to kokon o, koda ko ra kokon sugbon mo. Bi nu mi se dun si, mo npo ye kin debi. Mo fi kekere support yin ati ramota. Ese o. Ile ise yin o ni dole. Ami. Ta le pon yin o ni gbe o. Ami. Ese gan mo yin o ni kun mo yin lojo. Ami Jesu. Eni eyin o ni wi sare omo. Ami Jesu. Ese gan mo dupe lowo yin. Ami. E lo re bo. Ami Jesu. Dadu ni kan yin lese o. Ami. Eyin na te se dada yi. Eyin na gbu wa dada o. Bẹẹni. E wa yin
ohun na se koko ni royin ben ajema se ka mo komo lu bo ni ajema se business kan na oya ti ramota awon fans to wa fe ran yin lowo to wish lati ran yin lowo to wish lati send ofin pe ke fi bele ise kekere kan lori e she get kile fe so fun we shadra fun eyin fans eyin na se gbon ni o eyin na ran mi lowo nko budget e ba le ran mi lowo ke na le ran mi lowo ke na le support amen emu mi le wa bayi pe ki ya ma je lomi ki ya ma je talika ben koda mo gbo awon kan emu ni na lowo wa godo wo lo fun olohun to ran lowo ma ran lo te ti ran yin lowo mo gbọ pe awon kan awon kan mi be awon alaropin kan pe won ro pe ko le sese o ma so pe aro hello mi ba gbebi kan lo mi o ni gbebi kan emo ji emi ti yan kadara temi na tun ni en to ba de yan kadara ti e o ye ko lo pokuso be ni oro nla be ni eda ti o ba ti gba kadara gba kodoro o je ma so pe bi tori ba dayosi ohun le yan ma nge be ni olodun to je se to nri bayi o yi ma se ju bayi lo o yi ma se ju bayi pelu gbagbo tori according to bible oni ta ba ni gbagbo bi woro irugbin mu study ta ba ni ki apata ko shide apata ma shide igbagbo ati anu le nri gba ola pe ni believe e mo bi te lo e je mo pe aye te yi ma je oyi po reke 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 be ni ibe se gbogbo kan ki gbogbo mo to pon bag mo ma wo bayin lagboro olohun mo nse mi ni mo lele se mi ni mo tan ma dupe fo olohun alhamdulillah elomi tedo mi o kokore o kore olohun emi kore olohun be ni a to ipo be mi se ri lo won elomi na se ri be ni anu te je ri gba e o ri gba tawon elomi o ri gba rada ohun lo ma so pe iru iriri ti eri lawon kan ri sugbon anu ti eri gba won ko ri gba iko iru iri te nri anu te nri gba awon kan ri iru yen bo won ri anu yen gba tori e ope loye o baba olore ni ogoye o olorun oba hosana ye o ese o baba ati ramota mo mo pa awon ton wo video awon ton ni anu ton ni owo lowo awon ton ni ipo awon eyan jankojanko ton wo video awon ton ma sanu ma sanu awon ton ba ma ton ba ma ran yin lowo lai ro tele mi ma wa nleba ma gbo lai pe lai jina ma bere ise lori e lai pe lai je ma bere ise lori ile yen ile je ma ba yin kale mo wa gbadura ati amota won ti fun yin nile won ni gboku yin lo sibe ami o eyin ti o fun na le ma ko lagbo olohun e ma ko e ma gbe be pe ori le ramota je de ka lo si sibe ko ni je tin ipin yen o ni je tin ona yin ma si ati ramota ona yin ma la ori yen se bere ni o ayo yin se bere mo a fe fi asiko dupe lora awon ton support yin latori ebute cast titi dori lara titi dori awon alolufe yin ton follow yin Instagram Facebook WhatsApp ton je kebi pa yin ton mo pe ni Olorun je nse awon to wa tolorun wa nlo tolorun fi nse to fi fun yin atemi won tun gbadura na fa awon to fun yin nile yin na won ti fun yin nile ni rere ni won ni mo si bi fun yin ami o awon to fun yin lele to fun yin won ni pada ka ba pa kile ta je fun ni nile yin ah ba ti ma fun ko ni je be ami o ati ramota ogoyin ma tun bo buyo si ona ma tun bo si ona ma la ma lo ba lara nsin ma gba account number yin ma fi si bi awon to ma ran yin lowo atun ba yin atun bo fi atubo ran yin lowo ati ramota inu mi dun fun yin congratulations e se ki mi congratulations o ya so pe congratulations. Congratulations. And I didn't do it. Like, so that's the love.